Odunlade mi ọmọ Adekola, owó bàbá dìfọ̀ olówó orí rúùtù ẹ̀rí ọmọ Adekola. Òkú ọdún ní ọdún àràtà ọdún làróbì, tí ọdún bá ti dún òpèrègùn àmàwọ̀ tutù wáyàyé ọdún ọmọ Adekola. Ambassador mi Jonathan máa fi gègé lọ́rọ̀ ẹnu mi mọ́ wá bẹ́ẹ̀ dúpẹ́ ní Ọlọ́run ọba tó dá ìsìtẹ́ tó fi rọ́dún. Ògbólógbò àtọ̀ mi èmi káwọ́ sókè mo forí balẹ̀ níwájú àjùní lọ. Ó ti ṣọdún èyí náà fádà kórìjẹ́ ṣe tẹ̀mí sí lágbára Ọlọ́run ọba ẹ mọ̀ ṣe apá yín yóò sì mọ̀ ká ẹ ṣeun gbogbo gbà gbogbo olùpátá nífẹ̀ẹ́ dénúdénú. Wọ́n l'Odunlade tarí yẹn, wọ́n l'ọmọ Adekola tí mo rí yẹn, wọ́n ní Jonathan tí mo rí yẹn, wọ́n ní bàbá dìfọ̀ tí mo rí yẹn, wọ́n lọ́kọ̀ rúùtù tí mo rí yẹn. Wọ́n ló dá àpò ní lárípò ń bọ́mọdé ṣòsì ń bẹ̀rù àgbà. Mo ní bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ náà ni bẹ́ẹ̀ ni wọ́n ṣe ṣe nínú ilé bàbá tó bí ọlọ́mọ ọmọ ọ̀túnmọ̀bà ọmọ onírèké àgbéjò ọmọ èrèké wàdùn bí oyin mọ̀mọ́ nínú ilé bàbá rẹ̀ ní Odunlade mọ́ fi gègé lọ́rọ̀ ẹnu mi. Ọmọ wa ọmọ ẹkùn tí fi torítorí ọmọ ẹkùn tí fi tìrùtìrù àtẹ́ntí ọpẹ́kùn nínú ilé bàbá rẹ̀ àtẹ́ntí ọtẹ́kùn àtẹ́ntí ọrẹ́kùn òkèrè ni wọ́n ti mọ̀nà jẹ́kùn nínú ilé bàbá tó bí ọlọ́mọ iyán ni wọ́n jẹ nínú ilé bàbá rẹ̀ bí yóò jù kó lobó sínú abọ́ ẹ fún wọn kí wọ́n sì jẹ lódì ọ̀tún lẹ́kìtì kúkú ni. Bàbá ẹ ti ṣọdún èyí náà ẹ ṣe tẹ̀mí sí agbára Ọlọ́run ọba kó wá sígbà tí wà ló láyé. Onímọ̀sáré ọmọ lágbára Ọlọ́run ọba onígbọ́kú àyà tó bá jayé títí. Bá mi ṣètọ́jú ọ̀rẹ́ rẹ̀ yẹn Fẹ́mi ọmọ Adébáyọ̀ mi ọmọ ọlọ́jọ́ bí kan náà kúkú lẹ́yìn méjèèjì Fẹ́mi ọmọ Adébáyọ̀ mi ẹ̀rí ọdún ọmọ Adekola. Ara pápá lábẹ́ tùbí gìjàgìjà lábẹ́ kùtà gbangba lábẹ́ wí ajílẹ̀ kékékéké. Bá ń ṣètọ́jú ẹ̀gbọ́n mi kan oyè kan mi ọmọ Adekola. Lágbára Ọlọ́run ọba bàbá mi wàá pẹ́ fún gbogbo wa pátápátá happy birthday to you o Odunlade Jonathan mi ọmọ Adekola owó bàbá dìfọ̀ ọkọ̀ rúùtù mi lágbára Ọlọ́run ọba kórìí máa jẹ́ ẹ̀kanjú kú láyé long life and prosperity o èmi alámọ̀ o èmi ọmọ ológun dúdú tí fẹ̀nú kọrin ló ń kí yín kú ọdún.